Praise the Lord. Hallelujah. Amen. Let us pray. Father, in Jesus' name. Amen. Lord, we appreciate you this morning for the grace you are giving us to witness another family week of the month of October. We appreciate you, Lord, for what you have been doing in our lives right from the commencement of the service. Lord, receive our thanks in Jesus' name. Amen. As we are going to the administration of the work, Lord, speak to our life in the name of Jesus. Amen. The Bible says, it is the spirit that quickeneth, the flesh profiteth nothing. And the word you speak to our life, the Bible says they are life and they are spirit. Lord, speak to us in Jesus' name. Amen. That the word will transform us and renew our life in the name of Jesus. Amen. Both the speaker and the hearer will be richly blessed in your word in Jesus' name. Amen. As many on that way, O Lord, come in, hasten their feet down here to be a partaker of what you have for us in Jesus' name. Amen. Thank you, Lord, because you have done it. In Jesus' name I pray. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. We thank God, hitherto the Lord has helped us in this assembly. Adupani owo Olorun pe ni ibi ti Olorun ran wa lowo de ninu ijo ye. Today we are celebrating another family week. Loni a tun se ajoyo ose idile miran. In this assembly. Ninu ijo ye. For the benefit of the visitors and the newcomers, we want to intimate you concerning what is taking place this morning. Fanfani awon ti won je alejo laarin wa bi ti o je igba koko won a fe ki o de memo fun won ohun ti o sele ni inu ijo wa yi ni oni. By the special grace of God, God has given us an instruction for some time now, saying that we should celebrate Family Week in every third Sunday of each month in this assembly. That is a time whereby we gather together to deliberate, to discuss, and also exhort ourselves concerning the challenges in our family. What God expects from every family, and as well pray over it, and he say that he will hear from heaven and intervene concerning whatever may be troubling our family, and make his will fulfill in every family that obey this command. Fun igba die seyin nisin ni Olorun ti fun wa ni itan ni pe gbogbo ojo isimi keta ninu osu ni pe lo ti ya soto fun lati ma se ose idile ajoyo ose idile ni arin wa eyi ti a o korajopo ni waju Olorun lati sasaro ninu oro re ohun ti Olorun ti o fe fun idile konkan ati fun aye nikankan wa ati lati mo ohun awon ipenija eyi ti o n dojuko idile konkan ati lati gbadura papo ni niwaju Olorun. Praise the Lord. Hallelujah. He makes us to understand that he is very much concerned with our family. O je ki o ye wa wi pe ohun fun ra Olorun fun ra re pe oro idile wa o kan won Olorun gbongbon. He know that whatever affects our family will automatically affect his church. As we all know that the family institution come before the church. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ètò ti ìdílé ó wà ṣáájú ìjọ. Family institution is the first institution in the Bible. Pé ètò ti ìdílé òun ni ètò tí a kọ́ gbé kalẹ̀ nínú Bíbélì. And since we have obey this instruction, God has been doing wonders in our life, in our midst, in this assembly, and by the special grace of God, we are celebrating the 10th Family Week this year 2013. Nipa ore ofe Olorun lati igba ti a si tin se ajoyo yi Olorun tin se ise iyanu ninu aye wa ninu idile wa ati ninu ijo re bakan na ni ojo to ni a tun se ajoyo eti kewa re ninu odun 2013. Praise the Lord. Hallelujah. Today, Lone, the Lord has opened my eyes to something that
befell our family. Olorun ti si mi loju si awon kankan eyi ti o sele si idile wa. Because there are so many things I used to wonder concerning our individual families. Tori pe o ni awon kankan ti o ma koju awon idile kankan. And from time to time, this has always been a burden to me to make sure that I pray, seek the face of God concerning what God expects from us for divine intervention. Eleyi si je eru to wiwo ni okan mi to kan mi gbangban eyi to je pe ni igba de igba mama wa ojo Oluwa ma si ma gbadura fo edase atoke wa. Because I know that there is a solution to this. Tori pe mo mo pe ona abayo o wa fun eleyi. Praise the Lord. Hallelujah. This morning, ni oworo ye, we want to discuss on a topic, the pattern of God fearing family. A fe soro lori akori eyi ti o wi pe ilana fun idile ti o beru Oluwa. The pattern of a God fearing family. Ilana idile ti Olorun idile ti wa bi Olorun to beru Olorun. Why searching through the Bible? Nigba ti mo shawajile ninu Bibele. I used to take note of some things which I used to pray about for a divine enlightenment. Mo ma se awari awon nkan to je pe mo ni lati gbadura le lori fun sodigboro ti atoke wa. Praise the Lord. Hallelujah. I would like to be very brief because of time. Ma fe se ni kukuru nitori akoko wa. But from my little experience as a family man, these are some of the things I used to observe, and likewise, by the special grace of God, as a minister of the gospel. Gege bi okunrin to je pe o ti ni idile o ni awon kan wonyi ni ohun ti mo ti ni irere re ati gege bi iranse ti yin rere. And I have been praying that God should lead to guide and direct concerning what we ought to do about this as a family man. Mo se te gbadura pe ki Olorun ki o to wa ki o dari wa ohun ti a nilo lati se nipa ninu ni ori eleyi gege bi edele. Praise the Lord. Hallelujah. There are so many issues that befall a family. Opolopo nkan ni o koju idile. That is so many issues and challenges, adversities that before our family that we have been so burdened that believing God for solution. Pe opolopo ipenija ati lasigbo lo koju awon idile to je pe a si nwoju Olorun fun ta ngba Olorun gbo fun ona abayo. And from my little experience, practical experience, from all this, I discover something that is very vital. Nipa se ti rere eye ti mo ti ni mo wa se awari awon kankan to je pe o se gbogi. The word of God make me to understand that God is so much interested in what is happening in our family, and he wants peace, tranquility to rule and to reign, and also our family to live in the fear of God. Oro Olorun je ko ye mi wi pe Olorun dile enikankan wa o ko Olorun gbogbo pe Olorun fe ki alafia ati ifokanbale ko joba ninu idile wa. But sugbon the devil always rise against each family to make sure that no family live according to the will of God, that is, according to his laid down pattern. Sugbon satani a ma gbogun si idile kankan pe ki won ba ma gbe igbe aye eyi ti o ba ilana ti Olorun gbe kale mu. Praise the Lord. Hallelujah. Many a times, ni aimoye igba, I discover that there are some things which the devil
you to cause in the family to make sure that the husband rise against the wife, or the wife rise against the husband, and at times the children rise against their parents, to make sure that there is no peace in any family. Mo ṣàwárí wípé Sàtánì a máa gbógun nínú ìdílé tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé a mú kí ọkọ kí ó gbógun ti kó dìde ogun ti aya, bẹ́ẹ̀ ni aya gbé ogun dìde ti ọkọ rẹ̀. Bákan náà àwọn ọmọ gbé ogun ti di àwọn ti àwọn òbí wọn tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé àlàáfíà a wá di dájú pé àlàáfíà kò ní jọba nínú ìdílé. Praise the Lord. Hallelujah. I've witnessed some cases whereby you see the husband just rise up early in the morning, cursing the wife, saying, "My wife, because of this, because of that, because you are disobedient to my authority, because you don't take care of my family before you, because you don't take care of me, you come because you don't do this," and started to rain curses on the wife. And the wife will also rise and begin to curse the husband, say, "Why are you doing this? That then the children will be watching. Mommy, daddy, why all this? Don't fight, don't quarrel, this and that." They will not listen to them, and they started to rain abuses against one another. And when I was young, more so when I was an unbeliever, I never knew the consequence of all this. I assumed that, well, it's just a light issue. Later on, when I had a divine calling, and God started to teach me some things, especially by his grace, when I become a deliverance minister, God started to teach me many, many things. And I discovered that all these courses don't go for fun. Mo wa ri wipe mo je lerin mo ri awon idile to je wipe opa ko dede jide ni owuro kan ni a bere si ni bu iyawo re a ma sepe fun be na ni iyawo na dide a bere si ni sepe fun pe bawo lo se se leyi o ko toju idile o ko se tohun awon omo won yi won si joko won si nwo baba mama ki lo de te nse ru eleye sugbon won ko ni gbo ni bo ti le je pe ni akoko ye mi o ti ide asubi ti mo si kere ni igba na emi a ma wo mo wo ye sugbon ni igba ti mo wa ni ti papa julo ni igba ti olorun wa pe mi gege bi iranse olorun to sise itosile mo wa ri pe olorun wo pelu awon eko ti olorun ko mi o je ko di mimo fun mi wi pe awon egun won ya awon epe ti won fi ra won se ye ko lo lasan lori idile na. Praise the Lord. Hallelujah. Likewise, I have witnessed so many cases of parents, either the father or the mother, started to rain curses on the children for one reason or the other, saying, "Michael, why do you disobey my authority? I've been giving you instructions on certain things, and yet you don't obey me. This is what will happen to you, this and that. Your children too will do this, you do this, this is it." Then at times maybe the mother saying, "Michael or Rachel, why do you disobey my authority? This and that, your children, you also do this, this and that." Ah! Before I never knew the consequence, the implication of all this. It was later in life God has had to say, "These people don't know the consequence of this." And when they grow old, what happened? They will begin to receive the result of all these causes. Then they begin to wonder, "Why all these children turn against me? I am old, they are not ready to take proper care of me. Why this and that?" Then what? Rather than to give their life to Christ and repent from all sins, iniquity that are committed, what happened? They started to lay more curses again. Say, "You don't take care of me, I am old. This is what will also happen to you and your children." Bákan náà ni mo rí àwọn òbí tó jẹ́ pé wọ́n á tún máa gbé àwọn ọmọ wọn ṣe pé wọ́n á máa wá wò ó kọ̀ lè jí wípé, "Michael, kí ló dé tó o ṣe léyìí? Mo pàṣẹ fún ọ kọ̀ láti tẹ̀lé àṣẹ mi." A sì bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ náà ṣe pé bó jẹ́ lóbìnrin náà ni, a máa ṣe pé fún ọmọ náà pé ohun tó o ṣe fún mi yé ọmọ á ṣe irú ẹ̀ fún ọ. Wọ́n á sì máa gbé àwọn ọmọ wọ̀nyí ṣe pé, ṣùgbọ́n ní ìgbà tó bá wá dé àkókò tó yẹ kí àwọn ọmọ wọ̀nyí kó máa ṣoríire, ìpèyà bẹ̀rẹ̀ sí ní jà lórí wọn. Ìyá yìí ńgbà tí àwọn ọmọ kò bá wá tọ́jú wọn tí èpè yìí tó wá ń yídà lé wọn lórí, a tún wá bẹ̀rẹ̀ sí ní fi ọmọ náà ṣe pé mo tún darúgbó tó o kò tọ́jú mi, nítorí pé o kò tọ́jú mi, a tún wá máa fi èpè mìíràn ránṣẹ́ sí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yé mi ní ìgbà náà láì mọ̀ wípé ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní kọ́ mi, mo wá mọ ìdí àwọn àbájáde rẹ̀. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. It is lately I discovered that
It is the work of the devil who always rises against the family to make sure that no peace reigns in any family, that the family should be in serious problem. So that when the parent started to curse these children, then the children too, ignorance of the implication, they will just laugh it off. Say, your curse cannot do anything over my life. You are a liar, go and sit down. Then what happened? If they fail to give their life to Christ and receive deliverance from all these multiple causes, this thing will begin to work against them. Later in life, they discover that their own children started to disobey them. Then what happened? They begin to run curses over these children. So if you just continue like that, and the old generation of man will be in serious problem and ko pe na si mo wa mo pe eleyi je ise esu pe ise satani ni pe ko fe ki idile kokan ko wa ni alafia ti a wa mu ki awon obe ki won ma fi awon omo won re ni igba ti won ba fi awon omo won yi re ti igba ti oye ko ye won wa ko rerin ni pe epe yin o le se nkankan lori mi jare lai mo we pe ti won wo ru awon omo be ti won ko ba lo lati gba igba yori adura ko lo fun ise to sele epe yi a ma ja lori won ni igba ti awon na ba wa dagba ti omo ba bere si ni se ru efo omo na ma wa sa igboran si won akoko yi ohun na wa bere si ni fi omo re a ma wa se pe fo ma wa di egun iran de iran ninu aye won. Praise the Lord. Hallelujah. We are on a topic, the pattern of God fearing family. Awa lori akori to so yi pe ilana fun idile ti olorun to beru olorun. It's a very wide topic. Oje akori to gboro. We just summarize it and pray over this issue because it's a very vital issue. A o kan se ni kokoro da soro lori re ni kokoro tori pe o je akori ti o po jojo. All the experience in our midst cannot deny what I'm saying, that it's very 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 relevant to our needs. Àwọn òbí tí wọ́n ti ní ìrírí láàrin wa wọ́n mọ̀ wípé ohun tí mò ń sọ yìí pé òtítọ́ ni, wọ́n sì mọ̀ pé ó jẹ́ ohun tó níwà ní ìbámu fún ohun tí a nílò ní àkókò yìí. Amen. Àmì. Let us go to the Bible. Jẹ́ kí a lọ sínú Bíbélì. Please quickly open your Bible with me to the first book of Moses called Genesis chapter 21. Je ki a se Bibeli wa sinu iwe kini ti Moses ti a npe ni Genesis ori kini ori kokan le ni ogun. Genesis chapter 21. Iwe Genesis ori kokan le ni ogun. And I read from verse let's begin from verse 22 anyway. Akalati ese kejideni ogun. And it came to pass at that time that Abimelech and Fico, the commander of his army, spoke to Abraham, saying, God is with you in all that you do. Now therefore, swear to me by God that you will not deal falsely with me, with my offspring, or with my posterity, but that according to the goodness that I have done to you, you will do to me and to the land in which you have dwelt. Wo si se ni akoko na ni Abimeleki ati Fikoli olori ogun re wi fun Abraham pe Olorun pelu re ni gbogbo ohun ti iwo nse nje nisinsin ye fi Olorun bora fun mi ni yiye pe iwo ki yo se etan si mi tabi si omo mi tabi si omo omo mi sugbon gege bi iseun ti mo se si o be ni iwo o si se si mi ati si ile ti iwo ti se ati po ninu re. Verse 24. And Abraham said, I will swear.
Yes, ma'am. Abraham se we pe emi o bura. Verse 25. Eseke dini ogbon. And Abraham said, then Abraham rebuked Abimelech because of a well of water which Abimelech's servant had seized. And Abimelech said, I do not know who has done this thing. You did not tell me, nor had I heard of it until today. So Abraham took sheep and oxen and gave them to Abimelech, and the two of them made a covenant. Abraham si ba Abimeleki we nitori konga omi kan ti awon modo Abimeleki fi agbara gba. Abimeleki si wi pe emi ko mo eni ti o se nkan ye, be ni iwo ko so fun mi, be ni emi ko gbo bi ko se loni. Abraham si mu agutan ati ako malu o fi won fun Abimeleki, awon mejeji si da majemu. Praise the Lord. Hallelujah. Let's go back to that 23 again. Je ki a pada si eketa le ni ogun. Verse 23. Eketa le ni ogun. We want to bring out something. A fe mu nkankan jade nibe. Now therefore, swear to me by God that you will not deal falsely with me, with my offspring, or with my prosperity, but that according to the kindness that I have done to you, you will do to me and to the land in which you have dwelt. In Genesis, fi Olorun bora fun mi niyin pe iwo ki yo se etan se mi tabi si omo mi tabi si omo omo mi sugbon gege bi ise ohun ti mo se si o be ni iwo o si se si mi ati si ile ti iwo ti se ati po ninu re. Amen. Amen. We want to first of all look at the negative before we establish the positive. A fe koko wo si idakeji ti o lodi ki a so wo eyi ti o dakeji ti o dara. Amen. Amen. Look at this Gentile king. Wo oba keferi yi. And his commander. Ati omo ogun re. The commander in chief of his army. Olori omo ogun re. When he happened to have an encounter with this great patriarch Abraham, he has observed him for a long time. They scheme against him to do harm to him, so many things, but they discover something that whenever they want to do him evil, what happened? Something will restrain them from doing it. And not only that, God has appeared to them concerning certain things, and they discover that, oh, this man is a serving a living God. Their own God is there from there, which is the God of heaven. And therefore, it comes to a stage, well, this man, you are different. We discover that whatever you lay hands upon, what happened? You always prosper. And therefore, it's better rather than begin to scheme against him, rather than plan evil against him, what happened? It's better make a friend with him. We should make a covenant with him so that all this evil will not rebound on us and our children, that is generations to come. Nigba ti oba keferi to ni ba pade pelu re pelu gbogbo ohun ti awon omo ogun re ti se si nigba ki gba ti won ba gidide lati se ibi si baba igbagbo yi ti se Abraham ye won re wi pe won ko ni bi yi won ko ni le se se sugbon nigba to ri o wa wo wi pe kaka ki awon yo ma fi ma bara won ja bi ti won yo ma ba fi lo etan pe o ba kuku dara ka won jo da ma jemu laarin ara won oyi ni ti ma demu e ti won wa da. Praise the Lord. Hallelujah. Let's go back to that passage again. E je ki a pada si esi oro bibeli yi. For emphasis sake. Fun atenumo. Amen, verse 23. Ese keta le ni ogun. Now therefore swear to me by God
that you will not deal falsely with me, with my offspring, or with my prosperity. Yes, ma'am. In Genesis, saying, Fiolorun bura fun mi, ni pe iwo ki yo se etan se mi, tabi si omo mi, tabi si awon omo omo mi. Praise the Lord. Hallelujah. Despite this king being a Gentile, they don't know the true God. They don't know the true God. Talk less of Sahim. They are serving idols. And yet they know that whatever you sow, you... Not only that, what happened? If you do evil, not only that you will reap evil, even your children will also do what? They will also be affected. Praise the Lord. Won ko mo Olorun debi pe boya wa ti e wa ma sin Olorun sugbon won kan ni won mo we pe ti o ba nko ohun ti o ba gbe ohun na ni won na yo ka ki wa se leyin nikan wi pe ohun ko ohun ti o ba se bi ti o ba se ye yo ba omo re ki se lori won nikan lo mo. When they discover whom Abraham is, nigba ti won sawari eni ti Abraham je, they have to change their mind. Won yi okan won pada lori re. They mark him out. This man, who is a stranger in our midst, he's not an ordinary man. Never you venture to harm him or do any evil, neither any of his servants or his property. Don't move, don't draw near to him. Because if you do that, what happens? You will reap the consequence. Wọ́n take it for a quick kẹni kẹni ko ma se sun mo agbada bi ko ma se se ni ibi tabi o awon omo re rara ko ma se se won ni ibi tori pe eni kẹni to ba se won ni ibi ro ni be yo ri abajade ibi na. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. If an unbeliever, ti alaigbagbo, a Gentile, keferi, could recognize this, to ba le da eleyi mo, how much more melo the children of God, awon omo Olorun. And that is why idi niye I always warn every one of us, ti mo ma kilo fun enikan kan wa, that what you are doing today, be ohun to se loni, we ultimately affect your generation to come, be yo ni pa lori iran re to nbo wa. Never you serve God with a deceitful heart. It's very, very dangerous. All that you are doing today, whether you know it or not, you reap it. Either good or bad. Boya rere tabi. Not only that, ki se yin nikan, your generation to come, iran re to nbo wa bakan na. If an unbeliever could recognize this, ti alaigbagbo ba le ri da eleyi mo, how much more melo we children of God, awa omo Olorun. Don't forget, ma se gbagbe, the pattern ilana of God fearing family. Edele to bere Olorun. Let's go to the Bible. E je ki a lo sinu Bible. Open your Bible with me to Genesis chapter 18 again. Si Bible re pelu mi sinu iwe Genesis ori keji din ni ogun. I shall read verse 19. Ese kokan din ni ogun. Genesis 18:19. Iwe Genesis ori keji din ni ogun ese kokan din ni ogun. For I have known him in order that he may command his children and his household after him that may keep his way. They keep the way of the Lord to do righteousness and justice, that the Lord may bring to Abraham what he has spoken to him.
Amen. Nitori ti mo mo pe ohun o fi ase fun awon omo re ati fun awon ara ile re leyin re ki won ki o ma pa ona oluwa mo lati se ododo ati idajo ki oluwa ki o le mu ohun ti o ti so fun Abraham wa fun. Let me come up again. Je ki n to to ka se Genesis 18:19. For I have known him in order that he may command his children and his household after him, that they may keep the way of the Lord to do righteousness and justice, that the Lord may bring to Abraham what he has spoken to him. Amen. Nitori ti mo mo pe ohun o fi ase fun awon omo re ati fun awon ara ile re leyin re ki won ki o ma pa ona oluwa mo lati se ododo ati idajo ki oluwa ki o le mu ohun ti o ti so fun Abraham wa fun. Amen. Amen. This is a pattern of a God-fearing family. Eyi ni ilana edile to beru Olorun. That is, this is what God expects from every family. Pe ohun ni eyi ni ohun ti Olorun reti lati latodo gbogbo idile. When I read this passage this morning, nigba ti mo ka ise ro bibeli yi ni owuro ye, and the Spirit of God started to interpret it to me, be mi Olorun si bere si ni tumo re fun mi, I now understand more than ever. What do I hear me see you tattooing well? When many a time, when I want to bless some people, me and my back to mobile sure found the mirror. At times, maybe they may be living in abject poverty. Neighbor, me on one day, my big be a sheep, pata pata. That is so poor materially. Be one talaka to beg any so many, and yet they live in the fear of God. See, be once in Benny neighbor, and God will begin to tell me. Say, tell them so fun won that I want to make their family like the family of Abraham. Be mo fe se idile won bi idile ti Abraham. At time when I begin to deliver this message to some people, nigba miran si mo ba wa je ise yi fun awon kan, if they are not careful, ti won o ba sora, they begin to react negatively. Since all these months or years have been coming here, you have been saying that we want to make our family like Abraham, like a family of Abraham, and yes, we have not got anything, no accommodation, this and that. Well, they are beginning to enlighten them. So many a time we're not talking of material things, but when God dwells in your family, when you allow God to rule and reign in your family, what happened? Material blessing will also follow. Iyan ni pe won ma wa wo wi pe atijo ojo yi lati bi osu ta tin wa lati yo odun ta tin wa si bi bayi lo tin so pa Olorun fe se ya lo fe se dile wa bi dile Abraham a ko si ri kokan to si be jade lai mo wi pe ki se nipa se ibukun tara ni ko sugbon ni igba to ba wa ninu ibukun ti emi ninu Olorun ti Olorun gbe ninu re Olorun gbe ninu idile re eyi ni yo wa mu ki leyin eleyi ni ibukun tara yo se ma wa tele. Pray the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. You will discover something in the life of Abraham. Washawari kokonina ye Abrahamu. He lived a godly life. Ogbe igbaye wa bi Olorun. He lived a righteous life. Ogbe igbaye ododo. He had the opportunity to manipulate. Wo ni anfani lati se ayeneke. To tell lies. Lati paro. In order to obtain material blessing. Fun lati le fi ko oro jo ti ara ohun ti ara jo. But what happened? Sugba kini o sele? He has the fear of God in his heart. Wo ni iberu Olorun ninu re. He said, I will never do such a thing. Wo wi pe o ko ni seru ko be. Because he know that he's having is serving a holy God, a righteous God. Tori pe o mo pe ohun si Olorun to je mimo to si je ododo. Who hate deceit and manipulation. And it's your korira etan ati ayida yida. And the result is what? Abaja de resinekene. Generational blessing, generational
prosperity. Olowa jojorisi iboko iran de iran. Praise the Lord. Hallelujah. This morning, ni owuro ye, I want to warn everyone. Mo fe kilo fun eni kankan. To fear something. Pe ki o beru kankan. Like death. Bi ku. From today. Lati oni lo. And what is it? Kisi ni nkan na. Let's open my Bible to the book of Genesis 18, chapter 9. Ibe Genesis ori kesan. Genesis chapter 9. Let's begin from verse 24. We Genesis ori kesan lati ese kerin le ni ogun. Now, so okay, let's begin from verse 24. So Noah awoke from his wine and knew that his younger son had done to him Then he said, "Cursed be Canaan, a servant of servants, he shall be to his brethren." And he said, "Blessed is the Lord God of Shem, and may Canaan be his servant." Amen. Nuasi ji kuro ni oju oti wine re o si mo ohun ti omo re kekere se si. O si wi pe egbe ni fun Kenani iranse awon iranse ni yo ma se fun awon arakunrin re. O si wi fun o si wi pe olobokun ni Oluwa Olorun semo Kenani yo ma se iranse re. Then let's go to Genesis 49 again. Je ka lo si wi Genesis ori kokan din ni 50. Genesis 49, let's read verse 3. Iwe Genesis ori kokan din ni 50 ese keta. Let's begin from verse 3. Let's read 3 and 4. Ese keta ati ese kerin. Reuben, you are my firstborn, my might, and the beginning of my strength, the excellency of dignity, and the excellency of power, unstable as water. You shall not excel, because you went up to your father's bed, then you defiled it. He went on to my couch. Rubeni, woni akobi mi, agbara mi, ati ipile se ipa mi. Tita yola ati tita yo agbara eni ruru bi omi iwo ki yo le tayo nitori ti iwo gun ori eni baba re iwo si ba je ogun ori akete mi. Amen. Amen. As a Bible student, gege bi akeko bibele, I believe you understand that passage very well. Mo gbagbo pe esoro bibele yi o ye wa. What happened? Kini o sele? In the first passage, ni bi akoko ti aka, Noah calls his youngest son. Noah fi abigbeyan omo re o fi re. For a particular sin that he committed. Fun ese kan pato eyi ti o da. And out of ignorance. Ninu aimo kan. He committed the sin out of ignorance. O da ese yi ninu aimo kan. Likewise, see the case of Jacob. Bakan na tu wa wo ipo ti Jacob wa. Who caused his first son? Eni to fi akobi omo re re. Reuben. Reubeni. For defiling his father's bed. Pe o ba ibusun baba re je. And I want to tell you. Wa fe so fun o. Many things that before the family today. Opolopo nkan to nsele ninu idile loni. Is because of one cause or the other. O sele nitori egun kan tabi omiran.
the husband cursing the wife, or the wife cursing the husband, or the parent, what happened? Cursing the children. Pe oko pe o fi aya re aya na o fi oko re tabi pe boya awon obi won wa fi awon omo won fi re. Many people are doing some things out of ignorance, that is, they don't know the serious implication. Opolopo eniyan ni won ti fi awon kan sofo nitori aimo kan won tori lai mo je pe won mo abajade yi to boro jai nipa re. Especially, I'm sorry to say this, our mothers, they begin to beat their chest, their breast, say, you this child, except you did not suck from my breast, this is what shall be to you. Papa ju lo so mo se mi lanu lati so pe eleyi ma wo po laarin awon mama wa ti won ma fowo gba aya won wi pe iwo omo yi to afi to ba je pe o ko mu ninu omo aya mi nikan na loku. It is a difficult thing for anybody to revoke that curse except they repent, they themselves revoke it before they die. Praise the Lord. Hallelujah. I am telling you this from my little experience as a divine minister and by the grace of God as a prophet of God. Many a times when I just look at some people, I say, where's your mother? Ma bere pe mama re ko. Say is dead. A bi ko si ku. Ah. What? At times I say, where is your mother? Ma bi pe mama re ko. Ah, it's in our village. Wo wa ni abule wa. She a believer? She oni gbagbo ni won. Ah no. Arara o. Has anything happened between you and this? Ah, are you? You to curse me, this and that, and are you to stand? Your curses cannot do anything over my life, this and that. Ah! You don't know the implication of all this. Ma wa bere pe se o ko sele bi aya so ko sele laarin wa ti ah ani be ni o se lo ma n fe mere go emi na si ba so fun won pe egun won le se pe won le se o ko ninu aye mi mo so mo pe nje o mo abajade ohun to sele ye. At times they may see me weeping, they begin to wonder, what is it now? What is it come? I'm not the one, but the Holy Spirit, because it's a tragedy. Because no prophet can remove it. Except the person had to take time, if the mother is dead, to take time to begin to fast and to pray until God had mercy. Aya fi ti ru eni be tori pe ti iya yen to ba ti ku aya fi to fura re ba bere si ni gba awe ati adura to gbadura titi do be ge ti olorun fura re wa fi anu won. And that is why, are you to warn the parents? Idere ti mo se ma kilo fun awon obi. Fathers, baba, don't curse your children for whatever is sin. E ma se fi awon omo yin re labe akoso bo se wo ko ri. Mothers, mama, don't curse your children for whatever is sin. E ma se fi awon omo yin re labe akoso bo se wo ko ri. Thus says the Lord. Bayi ni Oluwa wi. Many of you have offended me. Opolopo yin ni o ti se se me. By cursing your children. Nipa fifi awon omo yin re. By cursing your husband. Nipa fifi oko yin re. Let's rise on our feet. Let's go before the Lord. Let's begin to call, to confess our sin. You know that for one reason or the other, you have involved yourself in this terrible sin. Boy, oh my, boy, I need to contact a bureau mirror. Let's begin
to confess and ask for mercy. Because today God wants to have mercy. Tori pe loni Olorun fe sanu. Many of us opolopo wa are involved in this serious sin against God. It's a sin against God, not against man alone. It's affecting our family seriously. By cursing our husband, or cursing our wife, or cursing our children. Nipa fifi awon oko wa re tabi awon aya wa re tabi awon omo wa re. Let's go before the Lord. Eje ki a lo siwaju Oluwa. Begin to confess your sin. Jewo ese re. Let's begin to confess our sin. Eje ki a jewo ese wa. And ask for mercy and forgiveness. Ki a si bere fun ano ati idariji. Please don't hide yourself at all. Ma se fi ara re pamo jowo. We are before God. This is a serious issue. Oje oro ti o kon ni gbangban. This is a serious issue. Oro ti o kon ni gbangban ni eleye. If a non-believer can know the implication of this, how much more we believers. Si alaigbagbo ti o ba mo abajade oro ta nso yi melo melo onigbagbo. Because he know that if he should do evil against Abraham, he know the implication against his life, his family and his generation to come, even the whole land. O mo pe to n ba se ibi si Abraham, o mo abajade re un ti yo yori si fun ohun fun ara ohun ati ile ohun ati awon omo papa fun ile ohun papa bakan na. Yes. Beni. An unbelieving king for that matter, a Gentile king for that matter. Oba to je pe ko gbagbo yen ni pe oba keferi ni eni ta nso yi je. It's a serious matter. Wo je oro ti o kon ni gbagbon. Very very serious. Eyi ti o kon wa gbagbon. Serious indeed. Wo je eyi ti o kon ni. You have caused your wife, or you have caused your husband, what time the other, or you have caused your children, what time the other. Mo o ti pe o ti fi oko re re ni igba kan o ti fi aya re re ni igba kan tabo ti fi awon omo re re ni igba kan re. I beseech you, mercy of God, God want us to repent today, want us to change. Mo fi yanu Olorun be o, Olorun fe ki a yi pada loni. It's a serious matter. Wo je oro to kan ni gbangban. It's a serious issue. Wo je oro to kan ni gbangban. That affects our family. Eyi ti o ni ipa lori idile wa. Children, obey your parents. Eyin omo e gboran si awon obi yin lenu. Children, obey your parents. Eyin omo e gboran si awon obi yin lenu. For your own good. Fun ire aye yin. Purka seriku surka shiriku soko go sidaba. Please, I beseech you, mercy of God, don't take the matter lightly. Even some people don't even bother to pray. They believe that, well, we are not interested. It's not relevant to our need. Ah! So what about fi yana Olorun be o ma fi owo ye pare mu oro ye awon ko o tile ma gbadura boya won wo pe boya ko kan won. Don't grieve the spirit of your parents. Eyin omo e ma se mu emi awon obi yin binu. Today is a day of mercy. Oh, nije ojo ano. He want to deal with this area today. Wo fe koju si agbegbe yi loni. He want to deal with this serious issue today. Wo fe sise lori oro to kan wa gbagbon loni. That is affecting our family. Eyi to ne pa lori idile wa. Urika sairi ko soko ro ka shiri ko soko bo sidaba. Rakuri ka sairi ko soko ro ka shiri ka bo. Ere ka sairi ko soko ro ka shida ba. Rakuri ka sairi ko soko ro ka shida ba. Rakuri ka sairi ko soko ro ka shiri ka bo. Rakuri ka sairi ko soko bo sidaba.
Kuri kasari kusokoro kashidaba. Rakuri kasari kusokoro kashidaba. Rakuri kasiri kusoko bakaba. Rakuri kasiri kusokoro kashidaba. Rakuri kasiri kusoko busida. Rakuri kasiri kusokoro kashidaba. Rakuri kasiri kasidaba. Rakuri kasiri kusoko bu. Rakuri kasiri kusoko busida. Let's confess and as well forsake them. Eje ki a jewo ki a si ko sile bakan na. Let's confess and as well ready to forsake this serious sin. Eje ki a jewo awon ise ti o le ye ki a si setan lati ko sile. One time or the other. Ni ogba kan tabi omiran. For certain reasons. Fun awon ide kan. You have caused your husband, or you have caused your wife, or you have caused your children. Let's repent today. Let's repent today. That is to confess and ready to forsake them. O ti fi oko re re, o ti fi aya re re, o ti fi awon omo re, ti fi won re ni igba kan re. Loni e je ki a ko si ki a jewo re, ki a si setan lati ko ese ye sile. This has affecting your family negatively. It has been hindering the blessing of God in your family. What in the name? If you don't know before, I want you to know this bitter truth today. I want you to know this scriptural truth today. Allow God to open your eyes to this vital issue that befell our family. I beseech you, mercy of God, don't curse your wife. No, your husband again. Don't curse your children anymore. Mo fe yan Olorun be o jowo ma se fi oko re re mo ma se fi aya re re mo ma se fi awon omo re re mo. Don't see it as a light thing when you are cursing your wife or your children or your husband. Ma se ri gege bi ohun yepere ohun ti ko to nkan ni igba to ba nfi aya re re tabo fi oko re re tabo fi awon omo re re. I'm telling you the truth. This is a scriptural truth. Mo so otito fun otito bibeli ponbele si riye. Oro ka sairi kusukuru kashida ba. Ere ke sikuru kasiko soko ba kuru kashida ba. Rakuri kasiri kusoko pase. Let's repent today for our own good. Eje ki a ronu pe wada lone fun iri aye wa. Please pray, pray. I beseech you, mercy of God. Pray. Ejo wo e gbadura awon fe yan Olorun be ye. Don't take it with levity. Ma se fi owo yepere mo. I beseech you, mercy of God. Pray over this vital issue. Mo fi yan Olorun be o gbadura lori oro to se koko ye. And ask for mercy of God. Ki o si bere fun anu Olorun. Oro ka sairi ku soro ka shiri ku soro ka shidaba. Rakuri kasiri kusukuru kashidaba. Rakuri kasiri kusukubu sida. Rakuri kasiri kusukubu sidaba. Upakure kasiri kasidaba. Ere kasiri kusukubu karaba sida. Uru kasiri kusukuru kashiri kusukubu sida. Rakuri kasiri kusukuru kashidaba. Ere kasiri kusukuru kashidaba. Don't curse your husband again. Don't curse your wife again. Don't curse your children anymore. Ma se fi oko re re mo, ma se fi aya re re mo, ma se fi awon omo re re mo. It is very dangerous. Wo lewu lopo lopo. It's a dangerous thing. Wo se o to buru jai. To do such a thing. Lati se ru ko be. Because it may affect your children and your children's children. Tori po le nipa lori awon omo re ati omo omo. I'm telling you the scriptural truth. Mo so ti so fun o. This is a scriptural truth. O je o ti so ti bibeli. Which no one can deny.
Bene. Pray over this vital issue very well. Say, Lord, have mercy. And revoke all every curses upon my family. That God in His mercy should reverse them. God should reverse all these curses upon my children, upon my husband, upon my wife, upon my family. And children, don't do anything that will provoke your parents to curse you. Ati pe eyin omo e ma se seun ta mu awon obe yen binu. Don't provoke them to curse you. It's a dangerous thing. Repent today. Every one of us. God wants us to repent today. Both the parents and the children. Let's repent. It's a serious issue. It's a serious matter. It's affecting us seriously. It's affecting us negatively. It has been hindering our blessing. It has been hindering our advancement as a family. Oh, Lord, Don't sleep. In Jesus' name we pray. Amen. I discovered that some of us don't take it serious. When God is revealing some things. And we take it with levity. It's very dangerous. If something can provoke me to cry. It's not a crocodile tears, you know. It's not a crocodile tears, you know. But what? Inspired by the Holy Spirit. That is God mourning. See the tragedy that you have caused your family. You have caused yourself. Or your children, or your husband, or your wife, the whole family. See, because whatever we affect the husband, what happened? It will affect the whole family. When you curse your husband, what happened? You are cursing all his children along. Pray the Lord. Hallelujah. When you are cursing your husband, say you did some fortunate husband. What happened?
Kini o sele? You are causing the children along. O n fi awon omo re pelu re ni. Or when you are causing your wife. Tabi ngba to ba fi aya re re. When you this most of this unfortunate woman. Tabi iwo obiro lori boroko yi. What happened? Kini o sele? It will also affect the children. Yo ne pa lori awon omo na pelu. All the children that has born for you. Gbogbo awon omo ti obirin na to bi fun ni o ni pa ninu re. I'm telling you the scriptural truth. Mo so otito ti bibeli fun o. Your pastor may not tell you this. Oluso agutan re o le ma so eyi fun o. For one reason or the other. Fun idi kan tabi omiran. Because you know that majority of us so called believers we hate the truth. Tori pe opolopo wa ta n pera ne Christiani yi a korira otito. They prefer the pastor that will pamper them to end fire, but by the grace of God I will be the last pastor to do such a thing. I am mandated to teach the whole counsel of God, whether you bear or forbear, because I want you to prosper here on earth and as well make heaven. Tori pe won gbadu oluso agutan ta ma fowo ra won lori ti a ma ton won sugbon emi ko ni je ru oluso agutan be wo temi lorun lati ko ni gbogbo otito oro olorun lati le ba olorun joba. And it is the truth that it can set us free. Otito yi gan na lo si le so wa di ominira. Just like the word of Jesus Christ said, ye shall know the truth and the truth shall set you free. Gege bi oro Jesu Kristi yi to wi pe eyin yo mo otito, otito yo si so yin di ominira. He wants to walk over this very vital issue that affects our family today. This is what he wants you to do. If you say you are not interested, or you say it doesn't concern you, well, and you say, well, it's not relevant to my need, all I'm expecting is for God to bless my family. Well, I pray that God will not, I pray that the devil will not harden your hearts against God in the name of Jesus. Amen. I said the devil will not harden your heart against the truth in the name of Jesus. Amen. Tori pe Olorun fe ki a sise lori oro yi eyi ti o kan idile wa to si nipa lori idile wa sugbon ti o ba wa so pe ko si to pa e nibe to wa fowo yepere mu yen ni po ku si e lowo. Thus says the Lord. Bai ni Oluwa we. If you want to pray seriously. Ti o ba fe gbadura takotako. Over this issue. Lori oro ye. Because today. Tori pe loni. I want to set free. Mo fe to sile. Or such people should come forward. Iru awon eniyan be ki won jade siwaju. And cry unto me. Ki won si ke si mi. For deliverance. Fun eto sile. My children, and your mommy, today, Loni, I want to have mercy. Mo fe sanu. It's a serious issue. O je oro to se koko. That affect many families. Eyi to ni ipa lori opolopo idile. In this church. Ninu ijo ye. And I want to set my people free. Mo si fe tu awon eniyan mi sile. I want to set my people free today. Mo fe tu awon eniyan mi sile loni. If you are very concerned with the situation you find yourself and your family, call upon me today and I will answer you. Sarah of Fools, peace be unto you. I believe we get the message. Mo gbagbe pe oro yo ye wa. So the boys in your court, wo wa ku si e lowo. If you know that it's not relevant to your need, well, you can begin to pray another give yourself another prayer point. To ba mo pe boya ko po o le ma gba koko adura miran. But this is the area God wants to deal with today. Sugbon agbegbe yi gan ni Olorun fe doju kan ni ojo toni. And cry unto God. Ke to Olorun. Concerning the situation you find yourself or your family this morning. Nipa ninu pa ti ipo ti o ba ara re ati idile re ni owuro ye. You know that there is something affecting your family negatively. Wo mo pe boya nkan kan wa to nse lode ninu idile re. Whatever it is. Ohunkohun ti ko ba je. Call upon him this morning. Ke pe ni owuro ye. And he will answer. Omi yo si dawon. As he has promised.
Gẹ́gẹ́ bí ó ti ṣe lérí. Let's call upon him. Orika sirika horka porka sirika soba khaba erika siriko sokobo si erika sirika hoba korka siri ah orika sirika sokobo sida rakurika sida ba erika siriko sokobo rakurika sida erika purika sirika bo erika purika sirika sida ba rakurika siriko sokobo rakurika siri orika siriko sokobo sida ba hoba korka siriko sokobo si. If an Egyptian king should know this truth, how much more we believers in Christ. Ti oba keferi ba mo otito ye ti ko mo Christ melo iwo to wa ninu Christ. If a Gentile king, an unbeliever, should know this truth, how much more we believers in Christ. Ti oba keferi ti oba mo otito yi melo awon onigbagbo ta wa ninu Christ. Which means this Gentile king know that whatever we sow we shall reap. Ti oba keferi yi to mo we pe ohun ti a ba gbe ohun na la o ka. It's a serious issue, it's a serious matter. Wo je oro ti o kon ni gbangban. Ore ka sairi ku sokro ka siri ka bo. It's a scriptural truth. It's a scriptural truth. Wo je otito ti bibeli. It's a scriptural truth. Wo je otito ti bibeli. Which no man can deny. Eyi ti ene kene kan ti ko le se. Ore ka sairi ka sairi ku sokro ka siri ka bo. Rakure ka sairi ku sokro ka siri ka bo. Rakure ka sairi ku sokro ka siri ka bo. Rakore ka siri ko soko bo sidaba. Rakore ka siri ko soko bo sidaba. Ereke puri ka siri ka haba ha. Rakore ka siri ko soko bo. Ereke puri ka siri ka ba. Make up your mind to begin to live righteously. Peno ni okan re lati ma gbe igbaye ododo. Make up your mind to begin a life of holiness. Peno ni okan re lati ma gbe igbaye iwa mimo. The life of obedience to the word of God. Igbaye to ngboro si oro Olorun. Life of obedience to the word of God. Life of obedience to the word of God. Igbaye to ngboro si ase Olorun. Jesus said, "Ye shall know the truth, and the truth shall set you free." Jesus we pe eyin yo mo otito otito yo si so yin di ominira. Ora ka siri ka sairi ko soko ba karaka sidaba. Rakore ka siri ko soko bo sida. Rakore ka siri ko soko bo si. Erre ka siri ko soko bo sida ba. Rakure ka siri ko hopa kore ka sida. Erre ka siri ka sida ba. Erre ka puri ka sairi ka hopa kore ka sida. Rakure ka sairi ko soko bo. Rakure ka siri ka ba. Erre ka puri ka sairi ka sida ba. Rakure ka siri ka ba. Ore ka sairi ka sida ba. Rakure ka siri ka ba. Oh, pahara ka sida ba. Erre ka puri ka sida ba. Oreka sairi ka siri ka sida ba. Rakore ka sairi ko soko bo sida. Ereke puri ka siri ka sida ba. Rakore ka sairi ka sida ba. Rakuri ka siri ka haba sida. Oreka sairi ko soko pa kore ka siri ka. Aha. Aha. Let's pray through this morning. Let's pray through this morning. Let's count to God for mercy. That God in His mercy should deliver us. Rakuri kasairi ko hopa kura kasada. Ereke puri kasairi ko soko busida. Rakuri kasairi ko soko busida ba. Rakuri kasairi ko soko busida. Rakuri kasairi ko soko bu. Ore kasairi ko soko basida. Ereke puri kasairi kasida ba. Ereke puri kasiri kahaba. Rakuri kasiri kahaba. Ereke puri kasida ba. Ereke puri kasida ba. Rakuri kasida ba. Ereke puri kasida ba.
makore kasairi kosokobo la kore kasairi kosokobo si ere ko kore kasiri kasidaba la kore kasairi kosokobo sida la kore kasiri kosokobo la kore kasiri kosobo la kore kasiri kahaba ere ke kore kasidaba la kore kasidaba la kore kasidaba la kore kasairi kosokobo la kore kasidaba ere ke kore kasidi kaba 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 ere ke kore kasidaba aha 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 kore kasairi ka hoba kaba ere ke kore kasidaba ere ke kore kasidaba aha Crown to God. Badura se Olorun. Crown to him. Ka sukun se Olorun. And he will have mercy. Ohun yo se sanu. On us. Lori wa. He is a God of mercy. Bere fano. Call upon me and I will answer thee and show thee great and mighty thing without knowing. Won e ke pe mi, emi yo se dawo, emi yo se fi owo lati alagbara won. Oro ka siri ka hoba kore ka sida ba. Ra kore ka siri ka sida ba. Ra kore ka sairi ku suko bu sida. Ra kore ka siri ku suko bu. Ra kore ka sida ba. Ere ke siri ku suko bu. Ra kore ka siri ku suko ba. Ra kore ka siri ku suko. Ere ke puri ka sida ba. Ere ke puri ka siri ka ba. Ere ke puri ka sida ba. Oro ka siri ka sida ba. Ra kore ka sairi ku suko bu. Ra kore ka siri ka sida ba. Aha, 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 ere ke puri kasida ba la kore kasida ba ere ke puri kasida ere ke puri ka sairi ka haba si aha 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 la kore kasairi kasida ba la kore kasairi ka haba ere ke puri kasida ba la puri kasida ba ere ke puri sairi ka haba ere ke puri kasida ba ere ke puri kasidaba ere ke puri kasidaba la kore kasidaba ere ke puri kasidia la kore kasidaba ere ke puri sairi kahaba la kore kasidaba la kore kasidaba ere ke sidaba ere ke puri kasidaba ere ke siri kaba ere ke puri kasid ere ke puri kasidaba la kore kasidaba ere ke puri kasida la kore kasidaba ere ke puri kasidaba la kore kasidaba la kore kasida ere ke puri kasida ere ke sidaba ere ke puri kasida la kore kasidaba la kore kasidaba ere ke puri kasida chiri kahaba ere ke puri kasidaba In Jesus' name we pray. Amen. Don't forget. Ma se gbagbe. The pattern of God. Ilana Olorun. For God fearing family. Fun idile ti o bero Olorun. For a God fearing family. Fun idile ti o bero Olorun. Let's go to that passage again. E je ki a pada si ese oro Bibele yi. Genesis 21:22. We Genesis
And it came to pass at that time that Abimelech and Phicol, the commander of his army, spoke to Abraham, saying, God is with you in all that you do. Yes, ma'am. What is she near Cocono? Ni Abimeleki at Ificoli, Olori Ogure, with Abraham Mupe, or Lorok Palure, Nibo Bonsi, Iwanshi. Amen. Amen. God is with you in all that you do. Or Lorok Palure, Nibo Bonsi, Iwanshi. Pray the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. As a family. Gege bi dile. As an individual believer. Gege bi eyo enikankan to jo nigbagbo. As a family. Gege bi dile. If unbelievers around you cannot see the difference between you and them, except that, well, you have a jeep, or they have two or three. Or a landlord. This way, a landlord, you are rich, and they are rich as well. If they cannot see anything more than that, well, you have a lot to do. See, I like back, but you don't have to read. You to what learning what. See, I want people. Oh, you want to learn? You can't. You know what? You to you want to be like. Want to learn? Oh, want to learn? Want to oh, nile. Want to learn? Oh, nile. See, want to buy your own. You to yeah. To try your new idea. Oh, you are going. I'm telling you the truth. Most of it's off. If unbelievers around you, despite that you cannot boast of material things as such, but they could see something in your life, in your family. What is it? No doubt. God is with you. How do they recognize this? They will discover that your lifetime is different from them. They have never mentioned your name in any name, issue of manipulation or whatever. Unbelievers around know that. Anything you find yourself do, they will know that, no doubt, you always make it, you always prosper. They discover that as a businessman, you are trustworthy, you are honest. They have never mentioned your name in any fraudulent practices. This is God's pattern for our family. He expects us, an individual, as a family, to be a role model wherever we go and wherever we find ourselves, in our community or anywhere in the world. Praise the Lord. Hallelujah. They ought to know you as a true son of Abraham. As a true Christian. Christianity, and they will fear. What's it, Beru? They will say, well, in this community, we used to serve a particular God here. If you are not interested in serving our own God, we will not trouble you because you know that you are different. And we know for sure that your God used to answer your prayer whenever you call upon him. Like Daniel of old. God proved himself in his life that he is a serving, a prayer answering God, and a God, a true God, and a God that ought to fear.
pe olorun jade si ara re ninu aye da bi pe o si olorun so ndawa adura ti olorun to to ati olorun to to beru. Even the king testified to his God. Papa oba njere si olorun si Daniel. Say this young man. Pe odomokunrin ye. Never you dare him o. E ma se foju di. His own God is different. Olorun ti re yato. Don't touch him. E ma se fowo kan. Otherwise. Ai je be. His God will fight back. Olorun re ni yo ja pada. Have you got a testimony wherever you go, wherever you find yourself? She, what is there? You need really bad. Never can be so bad. It's bad. Rare. I be so long. If you are not serve God to that level, so bad. It is your Lord. No day you pray. Yeah. You see, you have a lot to do. Oh, she knew. Paulo, question. Let's see. Pray the Lord. Hallelujah. No amount of pray against the enemy can substitute this. If you read What you call it, no matter evil prayer you pray against the enemy, if you don't live in the fear of God, God will never answer such a prayer forever. Because some people believe that the most effective prayer is prayer against the enemy. Say, Lord, kill my enemy, destroy them, let them fall them and die. No. if you don't live in the fear of God, number one, God will never answer that prayer. Number two, God will never fight for you. Tori pe opolopo gbagba wi pe boya adura ti o ga ju lo na ni wi pe ti olorun gbadun ni pe ki eniyan ko gbadura lode si ota rara ti o ba beru olorun ti o si ma ti o si wa ninu olorun olorun ko le ja fun o. You know that the same testimony, if you read the Bible very well, the same, Isaac, the son of Abraham, had the same testimony when he found himself among the wicked Gentiles. There is no evil they don't commit. And yet, when it comes to the case of Isaac, they will say, well, in your own case, oh, we cannot touch you. Have your wife. You know that your God is different and your lifetime is different. We have been watching you all these years. You have been in our midst. We have never caught you with any deceit, wickedness, or manipulation. We have been watching you. Don't know. We know that God is with you. And not only that, whatever you lay your hands upon, you to prosper. And what happened? It's a great testimony. Iru eri yi bakan na ni Isaki ni tin se omo Abraham ni igba ti ohun na de are awon kefere won mo daju bi pe Olorun to nsin o yato ni igba ti won fe se bi si ti won fe gba yawo re sugba ni igba ti Olorun ja fo won ni gba wa mo wi pe Olorun to nsin o yato gba ya re won ko si le fowo kan. Pray the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. And that is a pattern of the church. Unfortunately, today, unbelievers cannot see the difference between the church and the worldly clubs. Many a time they just walk up to the pastor and say, Pastor, our club is celebrating 10th year anniversary. We discovered that you are intellectual and you have a message for us. Maybe you will be the guest speaker. We will not serve you strong wine, but we have wine that will not intoxicate you. Won pe won si apeja won laarin egbe won pa fe ke wa ba wa soro ni kokoro tori pe eyin ni alejo ti a fi we pe si aarin wa a o ni fun yin ni oti lile o sugbon oti si o ni pa yin rara ohun na la o fun yin mu. Praise the Lord. Hallelujah. Today is Saturday. Oni ni Saturday. If you serve us strong wine today, you will not be able to preach tomorrow, so we will give you for Jesus. Aye wa oni daru. Amen. Moni aye oni daru. Amen. We want to be a role model wherever we go, wherever we find ourselves. A fe jawo ko sere re ni be ke bi ti a ba lo ti a ba ba ara wa. I want to pray that prayer. Fe gba adura ye. Say, Lord. Be Oluwa. In your mercy. Ninu anu re. I want to be a role model.
Mo fe je awokose rere. Not only to my community alone. Ki se si agbegbe mi nikan. Not only to my church alone. Ki se si ile mi nikan. Not only to my relations alone. Ki se si awon ebi mi nikan. Not only to my family alone. Ki se fun idile mi nikan. But to my generation. Sugbon fun iran mi. Let's pray, let's pray. E je ki a gba adura. Oh, it is your self-determination. Your self-determination can do that, and your prayer. Ipinu re nikan lo le se leyin ati adura re. Your self-determination and your prayer can do that. Ipinu re ati adura re lo le se. To be a role model. Lati je awokose rere. Not only to your community alone, but to your generation, to your generation. Ki se si awujo re nikan sugbon si iran re. Oru ka tairi ko so ru pa kore ka sairi ko suko bu ra kore ka sairi ko suko bu sida ba ra kore ka sairi ko suko bu sida ere ke siri ko hu pa kore ka sida ba ra kore ka siri ka suba ra kore ka sairi ko suko bu sida ba ra kore ka siri ka suba ra kore ka sida ba ra kore ka siri ka ba ere ke puri ka sida ba ara ka siri ka ba ere ke puri ka siri ka ba ere ke si ka huba ere ke suko bu sida ra kore ka sida ba ere ke siri ka ba ere ke suko ka sida ra kore ka siri Ereke puri kasidi kahaba, uba aireko suko bosida. Ereke siko ba, ereke puri kasida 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 ba, rakuri kasida ba, ereke puri kasida ba, rakuri kasidi bi, ereke puri kasidi bi, ereke puri kasida ba, rakuri kasidi bi. Ereke puri kasidi bi upa kure kasida ereke puri kasidi bi hasi ko hor kasida ba la kure kasidi bi hor kasidi ka soba ereke puri kasida la kure kasidi ka poba ereke puri kasida ba la kupa kure kasidi shidi ka haba ereke sidi Ore kasiri kusuko bo, rakure kasiri be, ereke pure kasiri ka, rakure kasiri ka, rakure kasiri ka. Ore kasiri ka, ore kasiri ka bo. Benny. If we are ready, Toba Sheto, he will do it. Yo se. His grace is sufficient for us. Ore ofe re to fun wa. His grace is sufficient for us. Ore ofe re to fun wa. His grace is sufficient for us. Ore ofe re to fun wa. His grace is sufficient for us. Ore ofe re to fun wa. His grace is sufficient for us. Ore ofe re to fun wa. To be a model to our generation. Lati je awo ko se fun iran wa. To be a role model to our generation. Lati je awo ko se fun iran wa. To other parents. Ati se awon obi to ku. To the youth as well. Ati si awon odo pelu. Oh yes. Ore ka sirika hoba kore ka sidaba. Ereke puri ka sirika haba. Ra kore ka sirika ba. Ereke puri ka sidaba. In Jesus' name we pray. Amen. Lastly, I want to tell us this scriptural truth. Mo fe so otito ti Bible yi fun wa. Which cannot fail. Eyi ti ko le kuna. As a parent. Gege bi obi. When you live a godly life. Ti o ba gbe igbe aye iwa bi Olorun. A righteous life. Igbe aye ododo. Before your children, niwaju awon omo re, which they could not deny. Eyin si won ko le se. No matter how rebellious the devil wants them to be. Ko si bi satani ba se fe ki won je olote to. Because your faithfulness to God. Nitori ijolo to re si Olorun. When the time comes, nigba ti akoko na ba to, God knows how to deal with them. Olorun mo bi o se ba won lo. I am telling you the truth. Mo so otito fun o. But make sure you keep on telling them the truth, keep on reminding them the word of God, and as well live
acceptance life before them. Ṣùgbọ́n kí o tẹ̀síwájú láti máa sọ gbogbo òtítọ́ ọ̀rọ̀ fún wọn kí o sì máa rán wọn létí nípa ti ìgbé ayé òdodo ìpọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run kí o sì máa gbé ìgbé ayé ìwà mímọ́ níwájú wọn. And combine with your continuous intercession for them. Ní ìbáṣepọ̀ ìbámu pẹ̀lú ìtẹ̀síwájú láti máa jírèbè àdúrà fún wọn. No way that God will not remember you for good. Even after you have gone, saying, your father is my son. And therefore, you must have to obey him. If they fail to, what happened? He knows how to deal with them. Kò sí bí Ọlọ́run tí kò fi ní rántí ìjólóòótọ́ rẹ níwájú rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé bóyá ìwọ fúnra rẹ bá ti kọjá lọ, Ọlọ́run ní àkókò náà á wá kọ sí wọn pé bàbá rẹ ọmọ mi ló ń ṣe. Nítorí náà tí irú ọmọ bẹ́ẹ̀ o ní láti gbọ́ràn sí mi lẹ́nu tí ọmọ náà bá wá kọ̀ tí kò gbọ́, Ọlọ́run mọ bó ṣe máa mú un. Praise the Lord. Hallelujah. The nation of Israel. Orílẹ̀-èdè Ísíráélì. Is one of the least among the League of Nations. Ó jẹ́ orílẹ̀-èdè ara orílẹ̀-èdè tí ó kéré jù lọ. They would have been exterminated from the face of the earth long, long time ago. Wọn ò bá ti pa wọ́n rẹ́ kúrò lórí ilẹ̀ ayé láti ọjọ́ tó ti pẹ́. But ṣùgbọ́n because of the faithfulness of just one man. Nítorí ìjólóòótọ́ ẹyọ ẹnìkan ṣoṣo. Who is he? Tani. He always preserve them. Ló máa fi ń torí rẹ̀ dá wọn sí. That they are remnants. Pé àwọn tó ṣẹ́kù nínú wọn. Will surely reign with me. Pé wọ́n dájú wọn yóò bá mi jọba. And fulfill all that I have promised concerning Abraham and his descendants. Pé àwọn ni yóò múṣẹ àwọn ìlérí èyí tí mo ti dá pẹ̀lú Abrahamu àti àwọn ìran rẹ̀. Praise the Lord. Hallelujah. No matter what happened. Here on earth. Ní fi ṣe okó tó bá ṣẹlẹ̀ ní abẹ́ ayé yìí. Israel will always remain a nation to reckon with anywhere in all generations. Israel orílẹ̀-èdè Israeli yóò jẹ́ orílẹ̀-èdè tí gbogbo ènìyàn yóò máa mọ̀ ní orílẹ̀-èdè àgbáyé. It's a nation that they can never do away with. Ó jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé wọn kò lè tanù. Praise the Lord. Hallelujah. If the old nation of the world. Tí gbogbo orílẹ̀-èdè ní àgbáyé. Rise against that small nation Israel. Tí wọ́n bá dìde ogun sí orílẹ̀-èdè kékeré yìí tí ń ṣe Ísíráélì. They can never prevail. Wọn kò lè borí wọn. Why? Kí nìdí? Because of the faithfulness of just one man. Nítorí ìjólóòótọ́ ọkùnrin kan ṣoṣo. He has made a covenant with them. Wọ́n ti bá wọn dá májẹ̀mú. That their generation will remain until I come back. Pé ìran wọn yóò wà títí tí òun yóò fi padà wá. Not only that. Kì í ṣe èyí nìkan. They will rule the whole world. Àwọn ni yóò dá ni wọn yóò jọba lórílẹ̀-èdè àgbáyé. The only millennial reign of Christ. Ní ìjọba ti ẹgbẹ̀rún ọdún ti Kristi. I'm telling you the truth. Mo sọ òtítọ́ fún ọ. Likewise. Bákan náà. As a believer. Gẹ́gẹ́ bí onígbàgbọ́. When you are faithful to God. Tí o bá jẹ́ olóòótọ́ sí Ọlọ́run. When God found you faithful. Tí Ọlọ́run bá rí ọ pé o jẹ́ olóòtítọ́. No matter what the devil may want to do against your children. Kì í kó ohun tí Sàtánì bá fẹ́ ṣe lòdì sí àwọn ọmọ rẹ. What happened? Kí ni yóò ṣẹlẹ̀? God will turn that wickedness to blessing. Ọlọ́run yóò yí ìwà búburú yìí yóò yí padà sí ìbùkún. Whether they like it or not. Bóyá wọ́n fẹ́ wọ́n kọ̀. They will come back to serve the living God. Wọ́n padà wá láti wá sin Ọlọ́run àlàyé. But we need to be faithful to God. Ṣùgbọ́n ìwọ nílò láti jẹ́ olóòtítọ́. And therefore. Nítorí náà. We call upon him. Ó ké pé. Say Lord. Olúwa. In your mercy. Nínú àánú rẹ. Make me faithful. Jẹ́ kí n jólóòtítọ́. Let your grace yourself for me. Jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó tó fún mi. So that my children and my children's share will not perish. So that nítorí pé kí àwọn ọmọ mi àti ọmọ ọmọ mi kọ́ bá má ṣègbé. That is the only way out. That's the only way out. Ọ̀nà kan ṣoṣo rèé. Because the devil doesn't want any of our children to make heaven. Torí pé Sàtánì ò fẹ́ kí ọ̀kankan nínú àwọn ọmọ wa kó dé ọ̀run. That's where they have been proving stubborn. Èdè náà tí wọ́n fi ń ṣorí kunkun.
Let's call upon him. And God will answer our prayer. Pray in the name of Jesus. The honors lie on us. Our waloku si. God is able when we are faithful to him. Because he's a faithful God. And he's a covenant keeping God. Many of us are not serious with this prayer. It's not good enough. God is able. And the grace is sufficient for us. In Jesus' name we pray. Amen. Yes. Father, in Jesus' name. Amen. Father, in Jesus' name. Amen. Father, in Jesus' name. Amen. Lord, we thank you for this timely message, Lord. The pattern of a God-fearing family. Father, many of us have failed you in this regard. My Lord and my God, thank you because today is a great day that you want to wipe away all that we have afflicted upon our families in Jesus' name. Amen. My Lord and my God, for those of us ignorantly, has one word or the other heaped curse on our husbands, curse on our wives, curse on our children that are affecting them negatively today. And we're running helter-skelter, looking for solution, whereas we are the sole cause of these problems. Father, we pray, my Lord and my God, that you will show us mercy today in Jesus' name. Amen. All those curses, Lord, we've heaped upon our family one way or the other. Lord, we pray that you will reverse them today in Jesus' name. Amen. King of glory, Lord. Father, even for ourselves, mere greetings, we will just tell ourselves we are managing. We are keeping costs even on ourselves, Lord, because you have not created us to manage ourselves. You've created us for abundant life. Father, from today onwards, Lord, we pray that all this will have a change in Jesus' name. Amen. My Lord and my God, Father, we pray, Lord, that those things we desire to see in our families, we'll begin to see them happening in their lives in Jesus' name. Amen. Father, our children will not be found wanting anymore in Jesus' name. Lord, all the rebellion in their lives, Father, today you'll bring it to an end in Jesus' name. Amen. Father, our desire is to see them prosper. They will prosper in Jesus' name. Amen. Father, everything in their lives that we do not want, today they will be buried in Jesus' name. Amen. King of glory, we pray for ourselves, Lord, that every time we're on our knees, Lord, we'll be interceding for our families rather than cursing them in Jesus' name. Amen. My Lord and my God, we pray for our Father in the Lord on this mountain. We thank you for the way you've been revealing things unto him, my Lord and my God. Father, because a lot of us have done this and we did not know how to get out of it. But Father, today you have used him to show mercy upon us in Jesus' name. Amen. We pray, Lord, that you will begin to use him mightily more than ever before on this mountain in Jesus' name. Amen. We pray, Lord, you will grow from strength to strength in Jesus' name. Amen. We'll grow from glory to glory in Jesus' name. Amen. And we will not be the only beneficiaries. It will spread round this nation in Jesus' name. Amen. Father, we thank you because you've heard and answered us. Oh, we pray in Jesus' name. Amen.